ó ṣàlàyé kó máa pè mí láàfáà èmi Adébọ̀wálé Abdulhafiz Inaolaji wò lọ́ba mi polo blue mi yẹn wá mo fẹ́ dé Teshoma studio. láti lọ ṣe kí nìyẹn. ẹni ní birthday mi forgot. I'm going there to sing. Adébọ̀wálé Abdulhafiz Inaolaji olórin ẹ̀sìn tí kì í kọ sára àforin ọgbọ́n kò sírú ọ̀nà tí ilé ìpè orin gbàláyé àbínibí tó wà lára mi yàtọ̀ sábìlìtì ẹ̀bùn ọlọ́run tó lọ́hùn kùn mí ni mo mú níṣẹ́ má jẹ́ dèrò ẹ̀yìn nígbà kọ̀ọ̀kan kí n má dèrò ẹ̀yìn nígbà kọ̀ọ̀kan nídìí iṣẹ́ orin ìdùnnú bẹ́ẹ̀ kọ́ lápọ̀jù ó yẹ ká ronú kábẹ́ lọ́hùn pé bó ṣe ń dùn yìí kó jẹ́ òdùn kalẹ̀ ọlọ́jọ́ ìbí sóhun gbọ́rọ̀ mi ìsìtì nìyẹn. Assalamu alaikum ẹ kú ilé o. Inaolaji ọmọ lọ́jọ́ ìbí happy birthday to you Inaolaji wish you long life and prosperity. Gbogbo